Ireti ni mo koko ba won se nipa na an pe ni baye baye ni mo gbede o oyin momo awon ore ni dadu won le ka ma fi ojo ori wa se o omo osogbo ni baba wa omo osogbo le mi na Rokago ajani wodu ti mi yara pekepeke to karoto lo bale gude sori kan ni ta wa yi mo gbede leto ara oto to bale gude sori kan ni ta wa yo be ba wa fe suni po wa be fe polu oja nile ni abi loke okun e kan si wa lori awon ero bani soro wa won yi mo gbede eto ni mo gbede